mo débi ìjà mo dẹkùn mo pẹ́ lógun títí mo dé fìbọn èmi gángan lọ gbẹ́yìn kùlé mọ yọdù tó wù láàrin ọdẹ. ó yá dúró mẹ́rin. Don't want peace. I want problems always. arákùnrin èmi ní síọ́rí. bẹ́ẹ̀ bá wà fún mi. sími lẹ́mi tí mo sá kábà mo rìn kábà mo bá wọn fà kábà ṣiṣẹ́. Are you playing? bẹ́ẹ̀ bá wà fún mi. apá ti tọ̀ yẹ kó máa lọ. orí rẹ̀ burú. bẹ́ẹ̀ bá wà fún mi. ikú lẹ́mi kété wèrè. àwọn èèyàn oúnjẹ jẹ fẹ́ lọ gbé kòtò sórí ta. You dey use your function to play. ikú ò ní palẹ̀ ilẹ̀ yan gbọ́bẹ̀ sẹ́kẹsẹkẹ mú àbá mú àdìgán tó kú ìjọ wọn bá dìkú lẹ́yìn rẹ̀ wapọ̀ ayé rẹ̀ ò ní da ọ́ sófò dànù. ọ̀dà kọ́mọkùnrin ọmọ fìgbà kan túra lẹ̀. Ìdè smoke igbó. ṣe ní pèsè àìrọ́mọ bí tẹ́mi ṣẹ̀ṣẹ̀ parí pé kí n gbé lọ sórí ta fáwọn ìyá mi káwọn aboyún ilé kan lè máa bí wẹ́rẹ́ àwọn àgàn kan lè máa tọwọ́ àlàbòsù ẹni tó ti bí ti ẹ̀kọ́ mọ́ yàn kú wá pàdé mi ọlọ́fẹ́ jẹ́ oṣù wàhálà ìdájọ́ rẹ ní comment section àwọn ará comment section ni ó sọ ọrú ìdájọ́ tí wọ́n ṣe fún ọ orí ìlú òbúrú ẹ̀. God have mercy upon us.